ṣe ńlá o. Fún mi lọ́lá lọ́lọ́lá òní. Ọpẹ́ fọ́bọ lọ́lá tó dá fún mi lọ́lá sí. Tó jẹ́ kọjọ́ òní ó ṣojú ẹ̀mí ẹ̀. Princess Adérónkẹ́ lọ́ba oníkẹ̀ǹkẹ́. Kì í ṣòní kì í ṣàná tọ́lọ́wọ́n bá ti ń k'Adérónkẹ́. Ṣẹ́ni ọlọ́wọ́n bá ń kẹ́ láyé ń kẹ́. Ìní gbogbo èèyàn ṣe ń k'Adérónkẹ́ ìgẹ̀gẹ̀. Ọlọ́jọ́ bí òní o. Adérónkẹ́ sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́. Fọ́bọ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó tún jẹ́ kó wà láàyè. Ǹlẹ́ fún mi lọ́lá Àdìsá Adérónkẹ́. Ọjọ́ tàbí ẹ ló pé gara tán kó jẹ́ kí wọ́n mọ̀ pọ̀pọ̀pọ̀. Ó pọ̀ fún mi lọ́lá lóní kò pọ̀ kẹ̀. Orí Ọlọ́run láyé ọlọ́jọ́ bí òní ò ṣe é fọwọ́ bò. Ó ti yá èrò ìyàwó ẹ wá bá ń bọ́ lọ́pọ̀ ẹwà ìdúpẹ́. Lọ́jọ́ mo ti ń régungun mi ò ríru egungun bí ẹyin láyé Ifá àbàdà. Ǹlẹ́ ọlọ́jọ́ bí òní apọ́nbẹ́porí ọlọ́pọ̀ ẹwà Adérónkẹ́ bó ṣe mọ́ lóló bí egbin ẹ̀rín ẹnu rẹ̀ músẹ́ ló fi ń wùyàn. Fún mi lọ́lá Adérónkẹ́ máa ṣàmì òkè lẹ́múrú sí ọlá rẹ̀ òní wálẹ̀ gbogbo ara ní ṣẹfúnṣẹfún fi ṣajé òní mòṣì. Happy birthday to you fún mi lọ́lá Adérónkẹ́. Every November 11 is your day. Tọdún 2020 ló pé ìní gbogbo èèyàn ṣe ń bá ọyọ̀ ṣẹ̀ṣẹ̀. Princess Adérónkẹ́ ó ti yá. Jẹ́ ń bọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ lọmọ wọn nílùú Ìkirè. Ẹ̀yin lọmọ ewu ní wìrì. Ọmọ adálẹ̀ gbéwùrà. Ọmọ adálẹ̀ gbíṣù gángan. Ewu kéré ọmọ alanja tí ń bẹ létí igbó Ọya. Ààbò ṣàwọn fóun òbí. Ìwé ni mo rán ló jẹ́ ìyàkí. Mo róńdẹ wẹ́rẹ́ mo sáwọ́gbó lọ. Ìjẹ́ bó ní lẹ́tà ẹgbẹ̀je nílé bàbá tó bí ẹ lọ́mọ. Wọ́n bàbá ń ta ẹgbẹ̀fà. Ẹgbẹ̀rìndínlógún ni wọ́n kóró jọ nílé. Ẹ̀yin lọmọ olóòṣà fọ̀kìkì ogun lékiri. Bọ̀ọ̀lù aláàkiri ìwìrì ní ẹ ò dí sájà. Ẹ bá ń wá kéké tó mú kí irú nǹkan ní aládodo. Ìkirè ẹ̀yin lálùkọ́ tó títí ewu lòun òjò. Tàlù sákàrà tàlù dùndún téwu lòun òjò nílé bàbá tó bí yín lọ́mọ. Ṣé ràn bàbá tó bí yín lọ́mọ ewu filé hàn mí fọ̀nà hàn mí? Ṣé ewu ò jẹ́ fàbùjá alẹ́ Ìkirè ọmọ ẹnikẹ́ni? Ẹ̀yin lọ́mọ onígbòrúurú àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbọ́rọ̀ yóò dẹrun abọ́ra nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ àjòjì wéré ọ̀nà Ìkirè èyí tí ń pani ó jẹ jùlọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọlọ́jọ́ bí òní o Princess Adérónkẹ́ fún mi lọ́lá. Tó o bá wá ń gbọ́ kíkì yìí gbogbo olólùfẹ́ rẹ tó fẹ́ dénú ni wọ́n ń pè Happy birthday to you.